kí nìdí tí Sultan Sokoto ṣe ń pè fún fífọwọ́ tó lè mú àṣìlò ojú òpó ayélujára ní Nàìjíríà. Sultan tìlú Sokoto Muhammad Saad Abubakar ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n gbé òfin kalẹ̀ tí yóò máa mójútó ìkànnì ayélujára pẹ̀lú bí ìròyìn ẹlẹ́jẹ̀ ṣe ń lọ káàkiri, èyí tó ní ó jẹ́ ìpèníjà ńlá fún àlàáfíà àti ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wáyé ní Benin Kebbi, Sultan Abubakar kọminú lórí bí ayédèrú ìròyìn ṣe ń lọ káàkiri orí ayélujára tí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà sì ní láti tẹ́wọ́ gbà á. Àsìkò ti tó fún ìjọba láti gbé òfin tí yóò máa mójútó ìkànnì ayélujára lórílẹ̀-èdè wa. Bí ìròyìn ayédèrú ṣe ń kàn káàkiri ni a nílò láti mójútó, ó ṣe ìkìlọ̀ bẹ́ẹ̀. Mo kọ̀ròjú sí àwọn ọ̀rọ̀ kọ̀bákùngbé tí wọ́n sọ sí àwọn iléeṣẹ́ ológun nítorí ìfàsẹ́yìn ehun lélẹ́yìí jẹ́ o, kì í ṣe láti ró wọn ní agbára sí i lórílẹ̀-èdè yìí. Àwọn ọ̀rọ̀ kọ̀bákùngbé kò ṣe ìrànlọ́wọ́ kankan, ó kàn ń kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá àwọn tó fi ayé wọn lẹ̀ fún ààbò wa ni o. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, igbákejì alága ìgbìmọ̀ lọ́balọ́ba àríwá àti Emir Borno Abubakar Ibnu Umar Garbai Ekaname ló dá wíwá ojútùú sí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ó tẹnumọ́ pé àwọn lọ́balọ́ba ní iṣẹ́ láti ṣe lórí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn lọ́balọ́ba ní afárá tó wà láàrin ìjọba àti àwọn èèyàn ẹsẹ̀ kùkú. Àwọn tó wà níbi ìpàdé náà ni gómìnà Nasir Idris ti ìpínlẹ̀ Kebbi, mínísítà ètò ìṣúná àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé Esu Nupe àti àwọn lọ́balọ́ba káàkiri apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà sọ pé ìrọ́lá tó jìnnà sí òótọ́ ni ìròyìn kan tó sọ pé àwọn ológun ń gbìyànjú láti gba ìjọba ààrẹ Bọ́lá Tinubu. Ìròyìn ọ̀hún ló ní iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́gi lé ètò yíyan bí ológun níbi ayẹyẹ àyájọ́ òmìnira ọdún 75 orílẹ̀-èdè Nàìjíríà nítorí àwọn ọmọ ogun kan tó gbìyànjú láti dojú ìjọba Tinubu bolẹ̀. Ìròyìn náà tó sọ pé àwọn ológun 16 tí iléeṣẹ́ ológun Nàìjíríà jù sí àhámọ́ tí wọ́n sì ń sọ tẹnu wọn lọ́wọ́ yìí níṣe pẹ̀lú ìgbìyànjú láti gbàjọba alágbádá tó wà lóde. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pẹ̀ka, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.